Nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn ní èrò pìtìmú pé sílé Ọbásanjọ́ nílùú Abẹ́òkúta àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni o bẹ́ẹ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ló lọ ṣàbẹ̀wò sí olóyè Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́ ẹni tí í ṣe ààrẹ orílẹ̀-èdè nígbà kan rí. Èèyàn ńlá ni Olúṣẹ́gun Ọbásanjọ́ lóòótọ́ tá a bá ń sọ nípa ètò ìṣàkóso Nàìjíríà bẹ́ẹ̀ ohun tó bá wí bí ẹni pé ifá bá gbọ́nìrúgbọ́n ló wí ohun tó bá sì kàn tọ́rọ̀ bá dọ̀rọ̀ òṣèlú bí òòlù ńlá tí alágbẹ̀lẹ̀ fi lu nǹkan ni o. Èyí gan-an náà ló máa ń mú ọ̀pọ̀ olóṣèlú yà lọ sílé Ọbásanjọ́ lọ́gọ́ tí wọ́n bá ń wá ipò ńlá kan ní Nàìjíríà. Ṣé tẹ́ ò bá gbàgbé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Matthew Òkìkíọlá Ọbásanjọ́ ti ṣe ààrẹ ní Nàìjíríà yìí bó ṣe ṣe ti sójà oníkakí náà ló ṣe ti alágbádá. Ṣá o Ọbásanjọ́ ń bínú o inú bàbá náà kò dùn gidigidi. Ìbínú Àrẹ̀mú lásìkò yìí kò sí bí wọ́n ṣe ń sọ pé ó ti fọwọ́ sí bí Bọ́lá Tinubu ṣe ní òun fẹ́ di ààrẹ Nàìjíríà. Bàbá yìí ti sọ̀rọ̀ o ohun tí Ọbásanjọ́ ti sọ ni pé níṣe ni àwọn olólùfẹ́ Tinubu gbé ọ̀rọ̀ tí òun kò sọ lọ sí ìgboro wọ́n sì ń kéde kiri wípé òun ti fọwọ́ sí pé kí Tinubu máa polongo lọ òun gan ni yóò di ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Tẹ́ ò bá gbàgbé láìpẹ́ ìgan ni Fẹ́mi Gbàjàbíàmílà olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin nílùú Àbújá bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ lágbègbè Sùúrùlérè lẹ́kọ̀ọ́ ní ẹkùn ìdìbò tó ń ṣojú fún ní Àbújá. Nínú ọ̀rọ̀ Gbàjàbíàmílà ló sọ pé gbogbo ohun tí Bọ́lá Tinubu àti Ọbásanjọ́ bára wọn sọ níyẹ̀wò ló ṣojú òun kòró àti pé gbogbo ohun tí wọ́n sọ níbẹ̀ lọ́jọ́ náà àpẹẹrẹ oríire ni wípé Tinubu ni yóò di ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Ó ní Àrẹ̀mú Ọbásanjọ́ kò ṣàìgbà Tinubu níyànjú bẹ́ẹ̀ ló tún fi lọ́kàn balẹ̀ pàápàá wípé àṣeyọrí ìdíje ọ̀hún ti ọmọ olódò dẹni. Gbàjàbíàmílà kò mú ọ̀rọ̀ ọ̀hún ní kékeré o ó ní ohun tí Ọbásanjọ́ sọ yìí olóyè Bísí Àkàndé wà níbẹ̀ bẹ́ẹ̀ ni Àrẹ̀mọ Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà pàápàá ṣẹ̀rí ẹ̀ nígbà tí Ọbásanjọ́ sọ wípé ìdíje fún ipò ààrẹ ọdún 2023 yìí oore ńlá ni Bọ́lá Tinubu yóò ṣe bọ̀ níbẹ̀. Ó nígbàgì ni Ọbásanjọ́ tó dìmọ́ Tinubu tó súre fún tó fi ọwọ́ lù lẹ́yìn pẹ́bẹ́pẹ́bẹ́ pẹ̀lú ìlérí wípé dídùn ni ọsàn rẹ̀ yóò so. Ṣá o Ọbásanjọ́ ti sọ pé kò sí òótọ́ nínú ohun tí ọkùnrin olóṣèlú yìí ń gbé kiri o. Olùrànlọ́wọ́ olóyè Ọbásanjọ́ lórí ohun tó bá jẹmọ́ ìròyìn ló fi ọ̀rọ̀ ọ̀hún síta bẹ́ẹ̀ ló sọ pé ohun tí wọ́n láwọn súnmọ́ Tinubu gbé kiri yìí kò lè ran Aṣíwájú Jagaban lọ́wọ́ rárá. Ó ní àwọn èèyàn tí wọ́n ń sọ ohun tí Ọbásanjọ́ kò wí kì í ṣe ọ̀rẹ́ Tinubu o ọ̀tá ẹ̀ pọ́nbélé ni wọ́n rí wọn kò fẹ́ fúnni rárá. Bó tilẹ̀ jẹ́ pé ó ní ohun tí Gbàjàbíàmílà ń gbé kiri bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ náà ní ohun tóun náà fún àwọn aráàlú nípa ohun tí ó bá Bọ́lá Tinubu sọ lọ́gọ́ tí ojú pé tí ẹsẹ̀ pèlé sílé ọmọ olówó òdùrú nílùú Abẹ́òkúta. Ọ̀rọ̀ rèé o lẹ́nu Àrẹ̀mú Matthew Òkìkíọlá Ẹ̀bọ̀rọ̀wù. Lánàá gba mo gba àlejò kan mo ní àlejò mo ní ẹ ti fi new vocabulary sínú Yorùbá political dictionary èmi ló kàn eléyìí olùlẹ̀ òun náà rẹ́rìn mo ní mi ò wá mọ̀ bí new vocabulary yìí o bí wọ́n dáa ní o bí wọ́n ò dáa ní o ṣùgbọ́n they are new á dẹ̀ máa lò wọ́n.